Wherever Oshoronga hatches her plans, the ox must eschew shenanigans. Níbi Oshoronga ti ń ṣe ṣàlàǹṣolo ẹ̀yà àṣà ò gbúdọ̀ dáṣà káṣà. For the earthworm sluggish in idiocy shall be the lizard-spiced delicacy. Èkóló tó kọ tí ó ṣe kán máa ń kóbó irú wọn ńlá gílíntì ń fi yáta. But no matter how dry is the lizard's spittle, forbidden it is to stalk the strong beetle. Ṣùgbọ́n kò sí bèbí ó ti wulẹ̀ pa gílíntì tó ó dé wọ kó dènà dájí gbaná kú. So whether it is Oshoronga or the little hawk, the way you pounced on the earthworm, dare not on the beetle will try to perform. Ìbá Oshoronga bó ṣe yẹ àṣà o, ìgbé ẹgbẹ́ kò ló ẹ̀ má dán wò, lọ́gbàjí gbaná kú. Long before the 16th century to the reign of Alaafin of Oyo, enamored the empire has frowned. And now in the year 2025, the wise creator of all has blessed the kingdom of Oyo with the sagacious monarch. Òtítọ́ ni bẹ́ẹ̀ náà ni kábíyèsí Abdulhakimi Abimbola Owoade Àgànní òun lára mẹ́rìírí ẹ̀bùn tó lùbà Elédùà àfitàwá lọ́rẹ̀ ní gbogbo ìlú Ọ̀yọ́. Ará Ọ̀yọ́ àmàkú oríire ọba tuntun Abimbola Àgànní Èdùmàrè ló pọ́n ọlé o ní mọ̀ọ́sì. Àwọn alálẹ̀ ó tí ọ lẹ́yìn ọba tiwa ìlàyà láwùrà bí ó níjọ́ gánjúkú. Ọba òkè ló fi ọ́ sórí o ní dìrù. Ọba tó ń òré èèyàn tí relé fọ́ kọ́ba ń kíwí dolú ọmọ wọn nílé fọ́ ń òré èèyàn tí rèjìgbò mẹ́kun kọ́ba ń kó sàtàlàbí ń òré èèyàn tí ń rọ̀yọ́ kọ́ba ń kálàfin Abimbola ẹlẹ́wù ẹ̀tù aboko létí akímọ̀rin àrẹ̀mọ́dòkun àríbọn yẹ̀nà ṣẹ̀kẹ̀ ọjọ́ kan odò àwọn lòun ó gbẹ̀sìn odò Ògún lòun ó gbọ̀tọ̀tọ̀ ènìyàn ó sì gbọ̀tọ̀tọ̀ ènìyàn ọba ló lagún popo tẹ́ ẹ dá sí pa Owoade ló làkẹ̀sán tẹ́ ẹ dọ́jà mọ̀lété Abimbola olówó ní jẹ́ bàbá ẹni àjífìlú kí ẹ ṣe kábíyèsí f'Aláàfin o. Kábíyèsí o. Ayé bá wa yọ̀ àlọ́ba o, aráyé bá wa yọ̀ àlọ́ba o, ẹ bá wa dúpẹ́ o, àóyè Abimbola Àkànní gorí oyè, ayé bá wa yọ̀ àlọ́ba o. Ayé bá wa yọ̀ àlọ́ba o. Ayé bá wa yọ̀ àlọ́ba o. Ẹ bá wa dúpẹ́ o, àóyè. Abimbola Àkànní gorí oyè. Ayé bá wa yọ̀ àlọ́ba o. Ẹ̀yin ìgbẹ̀sì ẹ kú àlejò afẹ́fẹ́ o. Gbogbo ìlú Ọ̀yọ́ ẹ kú àlejò ọba tuntun. Gbogbo ilẹ̀ Yorùbá ẹ kú àmójúbà ọba tuntun. Wọ́n ní orí fi ọjọba nínú agolo dání sí ìgbé wa o. Orí fi ọjọba èégbélé. Ilé ẹ̀mọ́ Abimbola Àkànní lára dìyẹ lókè òkun kó tó darí wálé wá jọba. Abimbola ọba tó mọ̀lẹ́bí òpórí ọba. Abimbola Àkànní mọ ọba dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ kó dépò bàbá rẹ̀. Abimbola ọmọ Owoade Àkànní abọ́kọ lẹ́sí akímọ̀rin àrẹ̀mọ́dòkun ọ̀dúndún ọba tí sọ òdèdè rọ̀. Àkànní ọmọ Agunlóye àìtọ́ládì là ń já aṣọlá. Bàbá yìí lọ́dẹ ẹrú lọ́la lẹ́rú wá ṣe bí ọba Àkànní ilẹ̀ Aláàfin Ọ̀yọ́. Ìgbà tí a rí afárá ńlá ń gbádùn oyin ìgbà tí Owoade jọba lọ́yọ́ ń dùn yùngbà. Àrọ́mọdọ́mọ ládìgbòlù àrẹ̀mọ́láwá níyà gbogbo ìjà wá dá lóhùn wọn tèmi àrọ̀ láwùwò. Òjò pàṣẹ kẹrẹ mọ́tẹ́ ọmọ Àtìbà. Òjò pàwọ̀rẹ̀ gbẹdẹ ní àkọlù ọmọ Abimbola ọmọ Olúkò èèwọ̀ Ọ̀yọ́ mídìí méjì ọmọ Tẹ̀là. Títọ́ ni bẹ́ẹ̀ náà ni
kábíyèsí Abimbola gbogbo ẹ̀ pátápátá ń lọ sáládùn ara mi. kábíyèsí Abimbola Abdulhakeem Owoade Àkànní ẹlẹ́wù ẹ̀tù kò dédé wáyé kò dédé wáyé àwa ò sàdédé máa kíyíkìyí koríki orílẹ̀ bàbá yìí. ọba ọ̀jọ̀gbọ́n Adekunle Adeogun-Okunoye oyè èdèjì kejì Eburu tìlú Ìbà. bàbá ni wọ́n ránṣẹ́ pé Eburu Adekunle Yorùbá cultural renaissance wípé káwá kí oríki orílẹ̀ bàbá yìí. ọba Abimbola Owoade wípé kú oríire gígùn àpèrè bàbá yìí. ọba Adekunle ló rán wa níṣẹ́ wọ́n lè máa ṣe ipa ẹ̀yìn yóò sì máa ka kẹ́mi ọlọ́gùn bàbá mi. àdúpẹ́ àlọ́ba tuntun a ti dúpẹ́ àlọ́ba tuntun bàbá wa Àkànní Alaafin tó ní o àdúpẹ́ àlọ́ba tuntun. àdúpẹ́ àlọ́ba tuntun Àkànní Alaafin Ọ̀yọ́ àdúpẹ́ àlọ́ba tuntun. ìdọ́balẹ̀ lọ́yọ̀ ọba wa ẹ̀yà Ajákúnlẹ̀ fọ́ba tuntun Àkànní àpẹ́lóye máa bò Yeye jẹ́ o ẹ̀já kúnlẹ̀ fọ́ba tuntun. ìdọ́balẹ̀ lọ́yọ̀ ọba wa ẹ̀yà kúnlẹ̀ fọ́ba tuntun àpẹ́lóye máa bò Yeye jẹ́ o ẹ̀já kúnlẹ̀ fọ́ba tuntun. adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba yípa lọ́ba tuntun nílùú Ọ̀yọ́ bí. ọmọ àtìbálẹ̀ wọn sí ilé wọn sọ́hún. ọmọ pátákì tí òkè Akẹ̀sán bàbá Gbádégẹ̀sí. ọmọ àjẹnàkú gíwá sàmọ́ sangudu. ọmọ àṣepẹ̀rí níyàn ọmọ ọjọ́ fèrè jókòó láde níníyàn ọmọ lọ́jọ́ ọbẹ̀ kú ijó nìyí. aráalé ayé fẹ́ tọ́ba. Àkànní ẹlẹ́wù ẹ̀tù ọba tó tóbi àròyé àrẹ̀dọ̀ àtọ́ba tẹ̀lẹ̀ kó tó wá ìjọba. Àkànní kórìbọ̀ táyé bàbá rẹ̀ ṣe ó dúró gbangba lójú àbátọ̀ ọmọ Abíọ́dún. onílé àrán kórìbọ̀ táyé bàbá rẹ̀ ṣe torí orí ló gboyà tó donílẹ̀ nílé ra o. orí náà ló gbé Ṣàngó tó donílẹ̀ ní Kòso. orí ló gbà Àkànní tó fi jọba láyà àwọn bàbá tó bí lọ́mọ gangan. àgbékámọ̀ súnmọ́ bá níwọ̀n ẹgbẹ̀je mo jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà kọ́ba mọ́ba pàmí àrọ́bà fílọ̀ bá pa ọba mọ́ pàmí ọba kì í paràn mi. kábíyèsí ọba tó tọba lèmi ó ṣe ọba Abimbola ọmọ ìyàndá ooo ìyàndá ọmọ kúkan ọ̀run ro mú bàbá láwùwò sákásáká lójú yàn dáadáa ọmọ jagunjagun lágùrè àṣèrè yàn ní sọ pé yàn dákú yàn dá òkú ọ̀rọ̀ ìyọ́rẹ̀ èsì mẹ́nẹ́ ló mú àbòkò lábójú pa oko ní oko láwọn yàn dá àbòdò láàrin oko. kábíyèsí ẹgbò bí olúgbógbó ti gbò ẹgbò bí àwọn àgbà kan ètò fọmọ owó Sunday sọrùn ọmọ owó jẹjẹjẹ odò kẹnẹ Abimbola Àkànní ó ní tètè kú mo ti rójú ọ̀la lójú rẹ̀ ó ti dára kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. ọba